Látìgbà tí mo ti ka ìwé 17 years in Yoruba country, àtìgbà náà ni ọ̀rọ̀ Yorùbá ti yàtọ̀ gidigbe létí mi. Ìwé náà yànnàná bí omi àlàáfíà ilẹ̀ Yorùbá ti ṣe dàrú, ní eléyìí tí mo rò pé ó máa pẹ́ kó tó padà sípò. Ṣùgbọ́n ká wá tó sọ̀rọ̀ bóyá ó ń padà bọ̀ àbí kò ní padà wá mọ́ ná, mo rò pé ó yẹ ká kọ́kọ́ wò pé kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan tó jẹ́ kí omi àlàáfíà ilẹ̀ Yorùbá dàrú in the first place. Mi kàn mọ̀, mo kàn ti ṣe jí látàárọ̀ yìí ló kàn ring lórí mi ni pé do video about Kiriji War, do video about Kiriji War. In fact, camera mi everything studio ló wà, so mi ní choice than kí n kàn bọ́ sínú mọ́tò pé kí n kàn sáré ṣe nǹkan kan pa Kiriji War lénìí, then máa post ẹ̀ online lénìí. I understand Sunday lénìí, so ẹ jẹ́ ká kàn sọ̀rọ̀ nípa kí ló jẹ́ kí omi àlàáfíà ilẹ̀ Yorùbá kí ló affect unity wa in the first place. Nǹkan yẹn ló fa Kiriji War, just in case tí torí àwọn ọmọ kéékèèké tó ń wà lately. I'm happy someone is making a movie about it, and mo lérò pé ẹni náà ṣe research ẹ̀ dáadáa kó tó di pé ó bẹ̀rẹ̀ sí ní ṣe, because ó ní nǹkan ṣe pẹ̀lú unity, kó má tún jẹ́ pé movie yẹn ló tún máa create mọ́ ló máa tún lọ gún nǹkan, ló máa tún lọ wú nǹkan tí ò ṣe jáde. Wá tó di pé mo tẹ̀síwájú, ẹ jẹ́ kọ́kọ́ bá mi like fídíò yìí, ẹ subscribe, ẹ comment, ẹ jẹ́ kí n mọ nǹkan tẹ́ bá rò nípa fídíò náà tẹ́ bá ti wò tán. Ẹ ṣé púpọ̀. Kó wá tó di pé movie náà jáde, ẹ jẹ́ kí n kàn fi àwọn nǹkan ogun gangan tí wọ́n lò ní ìgbà náà, ẹ jẹ́ kí n kàn fi hàn yín. I hope it's not too late. Ààrẹ láti kó àwọn ilé wa, apá àdìyẹrí, ìkòkò ní ìsáàsùn tó fi ń ṣe bẹ̀ ní, so ojú ogun ẹ̀ náà ti ń lò ó, ṣùgbọ́n òun náà wọ́n fi ṣe àmì bí orórì ẹnì kọ̀ọ̀kan. Ṣé ẹ rí fìlà yìí tẹ́ ń wò yìí? Bóyá a rí ẹni tó wò pé bóyá ó lè dé, a máa fi tá lọ́rẹ̀ àwọ̀dù ni. Ṣé ẹ rí bó ṣe wà yìí? Tí èèyàn bá dé, bí èèyàn bá pé 100 níye, wọn à ní rí ẹni yẹn pẹ̀lú àwọn nǹkan tó wà nínú ẹ̀, àwọn nǹkan kan wà nínú ẹ̀, èròjà kan wà nínú ẹ̀, wọn à ní rí. Ó tún ṣiṣẹ́ míì tí wọ́n bá fi dé ibi tí ọkùnrin máa ń tẹ fìlà sí yẹn, tó bá tẹ̀ síbẹ̀ tí aláboyún bá wà nítòsí ẹ̀, òkú lẹ́lẹ́jà ń tà, ọmọ inú ẹ̀yẹ òkú ni. Wọ́n ń lò ó nígbà tí wọ́n bá nílò ètùtù látijọ́ fún ojú ogun, wọ́n á dé wá sí ibi tí wọ́n ti lè rí nǹkan ètùtù. Eléyìí tó wà ní ibí, màá fẹ́ dárúkọ ẹni tó lò lójú ogun. Bàbá Balógun Ọ̀sẹ́jì ló lò lójú ogun. Ohun ìjà wọn yìí ní àti òkèèrè ibẹ̀ láti gbà á. Balógun Ọ̀sẹ́jì ní igbákejì Ògèdèngbé. Tí ẹ bá fẹ́ rí Ògèdèngbé, tí ẹ bá rí Balógun Ọ̀sẹ́jì, ẹ lè rí Ògèdèngbé. Ẹ ti bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Adékáyà Òjá, ẹranko bí ẹkùn. Ẹ ti bẹ̀rẹ̀ lọ́tọ̀ rẹ̀ tẹ́ bá fẹ́ rí Ògèdèngbé, kí ṣe pé ṣé àwọ̀ ẹnu lé kí mi la rí? No, protocols wà. Ẹ gbọ́dọ̀ dé ọ̀dọ̀ Adékáyà Òjá. Adékáyà Òjá wá pé bàbá wa Balógun Ọ̀sẹ́jì, ṣé Ògèdèngbé wà lé ní àbòsùn? Tó bá ṣeéṣe láti rí, a sọ fún wọn. Nígbà tí wọ́n bá wá lọ sí ojú òkun tó lọ bọ Ògún, wọ́n bá bọ Ògún tán, nǹkan tí ó fi Ògún tán dà tó bá sọ, bàbá Balógun Ọ̀sẹ́jì ló máa lọ sọ fún Ògèdèngbé bóyá ó yẹ kán jáde fún ogun àbí kò yẹ kán jáde fún ogun níjọ́ yẹn. Nǹkan tó bí bá sọ, wọ́n á sọ fún wọn. Ṣé rí eléyìí, àbúrò lélẹ̀, ó ní ẹ̀gbọ́n, ṣùgbọ́n a kì í gbé jáde lásán, ó wà nínú ilé. Ó ní ètùtù pàtàkì tó máa ń ṣe fún kó tó ká tó gbé jáde, ṣùgbọ́n iṣẹ́ kan náà ń ṣe, ṣùgbọ́n òun tóbi ju eléyìí lọ. Tí
ìjà bá ti le tán tí ọ̀tá tán tí ẹ̀tún tán nínú ìbọn ẹ̀kọ́ kú náà ni pé kábẹ̀sì ní ìlú Àkèǹgbé àwọn ọ̀tá wọn máa jó ni ijó náà máa jó padà sí abúlé wọn pẹ̀lú Àkèǹgbé àti ńlá ẹ̀ ó sì tó wà nínú ilé a lè gbé jáde lẹ́nu bóyá gbà tó bá máa ṣe museum a lè gbé jáde fún wa. sẹ́rí eléyìí tí èèyàn bá ń wá èèyàn kan tó fẹ́ mú lójú ogun tí ò rí mú tó bá ti rí ojú ẹsẹ̀ mo rí kíní wọn bẹ̀ fúnra rẹ̀ ni ẹ ló máa rìn padà wá sọ́dọ̀ ẹni tó fẹ́ mú ilé ó ṣiṣẹ́ o gbogbo ẹ̀ náà ni àwọn bàbá wa ti dánwò wọ́n ti dánwò ó ṣiṣẹ́ o sẹ́rí aṣọ ogun eléyìí tí àwọn òbí eléyìí tí mò ń fọwọ́ mú yìí kí lórúkọ ìbàntẹ́ yìí à ń pe jagunjagun kan ní Òbélẹ́mọdù ẹ̀yin bàbá wa ẹ máa mọ̀ nílé sà Òbélẹ́mọdù òun ló ní ilé Òbélẹ́mọdù lára àwọn jagunjagun tó wá láti Iléṣà wá sílẹ̀ sí ilé ni àwọn ló lè lò àwọn ló lò wọ́n tún sì ní ohun ìjà ogun kan náà síbí wọ́n ní ogun ìjà kan ìjà ogun kan àwọn náà ló ní kò síbí wọn àkó náà jáde o kò síbí kò síbí kò síbí kò síbí ọjọ́ mi ọjọ́ rí la máa fi ìyẹn hàn wá dáadáa ṣé wá rí ilé bẹ́nìtì àgbà ni bẹ́nìtì àgbà ni ẹ tó bá fẹ́ lò ó lè lò lọ sọ́fíìsì lè lò lọ sọ́fíìsì tẹ́ bá fẹ́ lò ẹ̀yin alákọ̀wé wa bẹ́nìtì àgbà ni tẹ́ bá ti lò ewé oríjì ni ewé oríjì ni kò sí bẹ́ẹ̀ sì lè ṣe tó wọ́n á foríjì yín ni ṣùgbọ́n ẹ má kówó jẹ o ìjọba kówó jẹ ò ní foríjì yín lórí ẹ o ṣùgbọ́n bẹ́nìtì àgbà ni mi ò fẹ́ sọ àwọn kankan nípa ẹ̀ ṣùgbọ́n tí a bá dáhùn sí àwọn akalẹ̀ wọ́n á kọ iṣẹ́ tó ń ṣe wọ́n á kọ sí ẹgbẹ́ ẹ̀wà fún òun mi ò bẹ́ sọ fún yín lọ́fẹ̀ẹ́ ó ní iṣẹ́ tó ń ṣe. àwọn ìbọn yìí díẹ̀ lára àwọn ìbọn tí a lò náà nígbà ogun Kiriji ní ilé àwọn mọ̀ sí dégan kó tó di pé bàbá wa Lábíńjọ ó kó ìbọn wá ìbọn tó fún Kiriji lórúkọ tí bàbá wa kó wá ara rẹ̀ náà làwọn ilé ṣe rí ẹ mọ̀ pé nígbà tá a bẹ̀rẹ̀ ogun Èkìtì parapọ̀ là ń pè é Èkìtì àti Ìjẹ̀ṣà parapọ̀ àwa fèsì àwọn Ọ̀yọ́ ó dùn mí pé kò sí àwọn Ìbàdàn bí ní wákàtí ọ̀wọ̀ tá a wà yìí mo sọ fún wọn nìbàdàn ní ìjẹ́rin àbọ́jọ́ wo ni a wà nìbàdàn ní Màpúọ̀ Ìbàdàn jagunjagun ni wọ́n o jagunjagun nìbàdàn ní àkókò kan Ìbàdàn ja ogun ní ọ̀nà 5 wọ́n bá Ìjẹ̀bú jagun wọ́n bá Ẹ̀gbá jagun wọ́n bá Ìjàyè ja ogun wọ́n bá Fúlàní ní Òṣogbo jagun bàbá wa jagun Ọ̀dẹ́rìn lọ òun ló wá kojú ogun Fúlàní ní Òṣogbo wọ́n wá tún ja ogun ní ibùdó ogun Kiriji lẹ́ẹ̀kan náà ni wọ́n ja gbogbo yìí ṣùgbọ́n kí ló fà á Ìbàdàn ni wọ́n take over nígbà tí Ọ̀yọ́ empire ti wó Ìbàdàn ní garrison fún the whole of Yorùbá land gbogbo wa la já dá ọmọ ogun jọ sí Ìbàdàn Ìbàdàn náà ti train bàbá wa Ògèdèngbé Látòsà ló train Ògèdèngbé bó ṣe ń jagun ẹ rí i pé ó pẹ́ kí Ògèdèngbé tó dé ojú ogun ó pẹ́ ó béèrè lọ́wọ́ ọ̀gá ẹ̀ pé ṣé kí n wá àbí kí n má wá ní àìmọye ìgbà Ògèdèngbé Látòsà ní kí Ògèdèngbé má wá ọgbọ́n àwọn àgbà ni wọ́n fi mú Ògèdèngbé wá sójú ogun ẹ̀sìn ni wọ́n fi lọ mú Ògèdèngbé wá ní ilẹ̀ Àkókó ẹ̀sìn tí Ògèdèngbé rí báyìí ó kù lérí ẹ̀sìn yẹn ló pe dé Kiriji kí ló dé tí a fi ṣẹ́gun àwọn Ìbàdàn ni wípé
ogun tí Ìbàdàn ń jà ẹ̀sìn náà fi ń jagun. Ẹ rí pé àwọn ọmọ wa kọ orin kan láìpẹ́ yìí wọ́n ní òkè tí ẹ ń wò yìí pé òun la fi ṣẹ́ ogun Kiriji. Ẹ lè fi ẹṣin jagun ní orí àpáta. Wọn ò mọ ogun eléyìí táwa ń jà wọn ò mọ̀ jà ẹṣin náà fi ń jagun. Ìdí nìyẹn tí a fi ní hedge lórí wọn. A tún máa sọ àwọn kan tó kù tó bá di ọjọ́ iwájú. Ṣùgbọ́n mo tún fi dá lójú pé museum Kiriji War museum ó ti wà ní ààfin ọba Òyìnbí. Ní ìwòye ọdún tó ń bọ̀ á dé museum láti lọ wo àwọn nǹkan tá a kó síbẹ̀. Ọlọ́run ràn wá lọ́wọ́. Ẹ ṣé. Ní báyìí àwọn fídíò náà lẹ ti rí yẹn. Ní èrò tèmi mo rò pé ó yẹ ká kọ́gbọ́n nínú ogun náà ni. Kò ń ṣe nǹkan tó yẹ ká kó tún jí nǹkan tí ò sí níbẹ̀. Nítorí pé tó bá yẹ pé ẹ mọ ìtàn dáadáa ẹ máa mọ̀ pé ogun pàápàá jùlọ eléyìí tá máa ń jà nílẹ̀ Yorùbá ó máa ń jẹ́ ká weak ni. Tá bá ti weak àwọn ará ta máa wá ṣe kí ni máa wá take advantage pé àwọn ti bára wọn jà wọ́n ti weak. And ara àwọn advantage tí wọ́n ti take rí ara advantage wa tí wọ́n ti take rí ni ìdààmú ti take advantage wa rí. Àwọn Fúlàní ti take advantage wa rí. In fact British fúnra wọn ti take advantage wa rí. Because tí ó bá yẹ pé a bá ara wa jà particular ogun Kiriji possibility kí wọ́n wá colonize wa ó ṣeé ṣe kó má sí bẹ́ẹ̀. Ó dá mi lójú pé British ò lè dá wa mú. Ó dá mi lójú gbangba ni pé British ò lè dá wa mú tí ó bá yẹ pé a ọkọ̀ fọ́ra wa sí wẹ́wẹ́ kó tó di pé wọ́n ṣẹ̀ wá dé. Wọ́n ṣẹ̀ wá bá wa sọ̀rọ̀ negotiation and other things tó ṣẹlẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan kó tó di pé àwọn ìlú bẹ̀rẹ̀ sí surrender sọ́wọ́ Britain kó tó di pé àwọn ìlú bẹ̀rẹ̀ sí surrender sọ́wọ́ British lẹ́yọ kọ̀ọ̀kan. I've done a lot of research about this particular topic tí mo ń sọ̀rọ̀ nípa. In fact mo ti ka history tí yẹn gangan rí tó ṣẹlẹ̀ láàrin ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n mi ò rò pé peace yẹn rí lè padà torí a ṣe ń gbóòórùn ẹ̀ lóòrèkóòrè pàápàá jùlọ lórí ẹ̀rọ ayélujára. Ogun pọ̀ lórí ẹ̀rọ ayélujára. Kì í ṣe ogun ìbọn àbí àdá tàbí ọkọ́ tàbí olóńdè tàbí bẹ́líìtì òyìnbó bí a ti ṣe rí nínú fídíò yẹn tàbí bẹ́líìtì àwọn àgbà náà sì pé nínú fídíò náà tàbí gbogbo àwọn fìlà tó máa ń jẹ́ kéèyàn dàfẹ́ rí yẹn. Kò ń ṣe gbogbo yẹn mọ́. Ogun ọ̀rọ̀ sísọ, ogun hatred, ogun ego, ogun ká dorí ìtàn kodò. Irú àwọn ogun tá à ń jábára wa jà lóde òní nìyẹn. Ó jẹ́ ohun tó bá mi lóyún jẹ́ lọ́pọ̀lọpọ̀ nítorí Yorùbá yìí ṣe rí ogun mọ́ra wọn. Ò bá jẹ́ ọmọ Ọ̀yọ́, ò bá jẹ́ ọmọ Ifẹ̀, ò bá jẹ́ Ìjẹ̀ṣà, ò bá jẹ́ Èkìtì, ò bá jẹ́ Ìjẹ̀bú, ò bá jẹ́ Kétu, ò bá jẹ́ Oǹdó, ẹ̀jẹ̀ kan náà ló wà nínú wa. Torí pé kí ni a ti dàpọ̀ mọ́ra wa. Àwọn nǹkan ogun Kiriji tí mo fi hàn wáyé ò ní ṣe pẹ̀lú bóyá láti sọ pé bóyá ìlú kan ló lágbára jù kan lọ ni. Ṣùgbọ́n bí kò ṣe láti bi wá ní ìbéèrè kan tí àwọn nǹkan ogun yìí máa bi wá náà ni pé ǹjẹ́ a ti kọ́gbọ́n látara ogun tó ṣẹlẹ̀ yìí. Ẹ jẹ́ ká gba omi àlàáfíà láàyè láti tòrò. Ẹ jẹ́ ká gba omi àlàáfíà ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká gbà láàyè láti tòrò. Nítorí àwọn ìrandíran wa tó ń bọ̀. Ẹ mọ̀ pé àwọn tá ń bí nísìnyí wọn gbọ́ wọn gbọ́ nǹkan kan. And tá bá ti lọ bà nǹkan jẹ́ lẹ́dẹ̀ wọn. Ó dàbí ìgbà tá ń fi ọwọ́ ara wa a fẹ́ fi da ìran wa nù ní ọjọ́ iwájú ni. Nǹkan tí mo kàn ní kí n sáré sọ nípa unity ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ yìí náà dé ní níbi tí mo dẹ̀ ti lè bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa unity náà ní ogun Kiriji. Kí ni àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní ilé tí mo rò pé a mọ̀ sọ lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n eléyìí mo kàn sáré ṣe fídíò yìí torí mi mọ reason tí ọkàn mi kò ṣàfihàn sọ pé kí n ṣe. Mi mọ̀ dí ṣùgbọ́n ẹ jẹ́ kí n dánu dúró. Kó wá tó di pé mo dánu dúró mo fẹ́ sọ fún yín pé tẹ bá nídìí ìwé tí mo sọ fún yín 17 years in Yoruba country tó ti sọ̀rọ̀ nípa àwọn kọ̀ọ̀kan pàápàá jùlọ àwọn ogun nílẹ̀ Yorùbá. Tẹ bá fẹ́ support mi ẹ lè download ẹ̀ directly látòrí
látọ̀rí Patreon ó máa ní kẹ́ san owó tí ò gàjàrà lọ. Yes, tẹ́ bá fẹ́ support mi, but tẹ́ bá mọ̀ pé agbára yín ò gbé, I think it's just $3 or something. No, lówó kékeré náà ni. Tẹ́ bá mọ̀ pé agbára yín ò gbé, ẹ kàn send message sí nọ́mbà tó ń jáde lójú screen yín. Ẹ send message sí máa forward ẹ̀ sí yín. Ẹ ṣé. Mo lérò pé ẹ ti kọ́ nǹkan tàbí nǹkan méjì nínú ẹ̀. Má gbàgbé pé Yorùbá pọ́nbélé ni wá lórí ìkànnì, a máa ń rán wa létí ibi tá a ti ń bọ̀, ibi tá a dé àti ibi tá a ń lọ gẹ́gẹ́ bí ojúlówó Yorùbá, kí ìtàn àṣà àti ìṣe pẹ̀lú èdè Yorùbá má bàa parun la fi dá ìkànnì sílẹ̀ àti pé ní abínibí. Ẹ jẹ́ kó wá tó dìgbà mi. Ẹ má gbàgbé láti like ara yín. Ó dàbọ̀.